Nínú àwọn fídíò tí a ṣe níwọ̀nba bí ọ̀sẹ̀ tó kọjá bí a ṣe lè bẹ̀rẹ̀ rírà títà nínú ọjà forex, a ní ìbéèrè kan ní orí àwọn fídíò wọ̀nyí. Fídíò tí a ti gba ìbéèrè ni a pè ní Central Banks in the Forex Market. Ìyẹn báǹkì alápapọ̀, ìwúlò wọn nínú ọjà, ìwúlò báǹkì alápapọ̀ nínú ọjà forex. A gba ìbéèrè wípé ṣé a lè ṣàlàyé tàbí ṣé a lè kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa bí wọ́n ṣe lè máa ka trading chart. Ìbéèrè lẹ́ẹ̀kejì tún ni pé báwo ni a ṣe lè máa lo stop loss àti take profit nínú ọjà. Tí a bá ní ká ṣàlàyé nípa bí a ṣe lè máa ka trading chart, ó máa gbà wá ní àkókò tó pọ̀ nítorí pé tí a bá fẹ́ ka trading chart, ó ní oríṣiríṣi àwọn ìmọ̀ tó yẹ ká ní. Nítorí èyí, a máa ṣàlàyé nípa stop loss àti take profit. Kí ni stop loss àti take profit? Stop loss ní ọ̀nà tí a fi ń dáàbò bo ra wa tàbí tí a fi ń dira wa nínú ọjà. Fún àpẹẹrẹ, tí a bá fẹ́ rà tàbí tí a bá fẹ́ tà nínú ọjà, tí ọjà ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, stop loss ní irinṣẹ́ tàbí èròjà tó máa ràn wá lọ́wọ́ láti lè dínkù oye tí a máa pàdánù nínú ọjà. Kí wá ni take profit? Take profit ní irinṣẹ́ tàbí èròjà tí a máa ń lò láti mú èrè jáde nínú ọjà. Bóyá ọjà lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, àwa fẹ́ jẹ́ kí ọjà kó gba àwọn èrè tí a ti ní, take profit la máa fi mú èrè jáde nínú ọjà. Báwo ni a ṣe lè lo stop loss àti take profit láti lè máa ṣe rírà títà, láti lè máa dín ìpàdánù wa kù tàbí mú èrè jáde nínú ọjà? Ohun tí a fẹ́ gbé yẹ̀wò nínú fídíò yìí ní èní ni. A lè lo stop loss àti take profit nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Tó di wípé a bẹ̀rẹ̀ fídíò yìí, ẹ ṣe mí ní oore ọ̀fẹ́ kan, ẹ subscribe sí YouTube channel yìí, ẹ tẹ̀lé wa, a wà ní orí Facebook, a wà ní Instagram, a wà ní TikTok, a wà ní Twitter. Tó bá wù yín láti máa wo fídíò délé wò ní ojú àwòrán yín, ẹ tẹ̀lé wa, ẹ tún bá wa pín fídíò yìí, ẹ tún bá wa tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ yẹn comment topic tí ó bá wù yín tẹ́ fẹ́ ká gbé yẹ̀wò nínú fídíò tí ó ń bọ̀ ní ọ̀nà. Báyìí ẹ jẹ́ ká tẹ̀síwájú bí a ṣe lè lo stop loss àti take profit nínú ọjà forex. Nínú fídíò yìí, a máa ṣàlàyé bí a ṣe ń lo stop loss àti take profit ní èdè Yorùbá nínú ọjà forex. Ẹ lè lo fídíò yìí láti kọ́ bí ẹ ṣe lè lo stop loss àti take profit bóyá ẹ̀ ń ṣe forex trading ní cryptocurrency, stocks, commodity tàbí index market trading. Fídíò wà fún àwọn beginner forex trader. Kí ni stop loss? Kí ni take profit? Stop loss ní ọ̀nà tí a fi ń dáàbò bo owó tí a ní tàbí tá a fi ń dín oye tí a fẹ́ pàdánù nínú ọjà kù kó kéré kó má bàa kọjá oye tó jẹ́ pé agbára wa ò ní gbé. Take profit náà ni irinṣẹ́ tí a ń lò láti mú èrè jáde nínú ọjà. Jẹ́ ká sọ wípé a ti parí àtúpalẹ̀ wa nínú ọjà. A fẹ́ rà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ọjà tí ó wà ní ojú àwòrán mi tó wà níbí. Jẹ́ ká sọ wípé a ti parí àtúpalẹ̀ wa. A rí pé ọjà yìí ó ń gbéra lọ sí òkè ni. Tó bá ti dé òkè, a tún retrace. Báyìí dé ìsàlẹ̀, a tún gbéra lọ sí òkè. Báyìí ni ó ṣe ń lọ. A ti wá ṣàtúpalẹ̀ wa. A ti wá rí pé ọjà yìí ó ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú. A fẹ́ wá bí a ṣe fẹ́ rà tá fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ó ń sún ọjà yìí lọ sí òkè. Tá bá ti ṣe àtúpalẹ̀ wa tán tá ti ṣe ìpinnu pé a fẹ́ rà, a ní láti mọ iye tí a fẹ́ fi sínú ọjà tá fẹ́ rà. Tí ọjà ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, a ní láti tún mọ oye tí a máa pàdánù. Báyìí ni a máa ṣe lo stop loss. Fún àpẹẹrẹ, jẹ́ ká sọ pé bóyá nínú ọjà tó wà níbí a fẹ́ rà ni. A ti rí ìdí tá ti fẹ́ fi rà. A wò pé candlestick pattern tó wà níbí ó ní agbára láti sún ọjà lọ sí òkè. Ìdí tá ti fẹ́ fi rà níbí ni. A wá wò pé tí ọjà yìí ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, èlò la máa pàdánù. Tó bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, èlò la máa rí ní èrè. Take profit ní èrè, stop loss ní tí a bá pàdánù nínú ọjà. Ṣé yé wa bẹ́ẹ̀? A máa wá bí tá máa fi stop loss wá sí. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá ti débi bí, ìyẹn túmọ̀ sí pé ọjà yìí ò ní oore ọ̀fẹ́ láti lọ sí òkè. Ó ní oore ọ̀fẹ́ tàbí ó lè máa wá sí ìsàlẹ̀. A máa wá bí tá máa fi stop loss wá sí. Ká tó fi stop loss wá sínú ọjà, a ní láti gbé yẹ̀wò, ká ṣe àtúpalẹ̀, ká ṣe calculation. Oye tí a fẹ́ fi sínú ọjà, oye tí a máa pàdánù, position size, lot size
ni ó máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n a ní sọ̀rọ̀ nípa position size tàbí lot size nínú fídíò yìí torí pé stop loss àti take profit lákàn fẹ́ fi hàn wá bí a ṣe ń lò. Tó bá wù yín láti mọ ohun tí position size tàbí lot size tó túmọ̀ sí, ẹ lè wo abẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa ní ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ní àwa. Fún ẹ̀yin náà tẹ̀ sí nílùú Ìbàdàn, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Fún ẹ̀yin tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣé. Tẹ́ bá wọlé ń bì fún entry, ẹ ká lo àwọ̀ dúdú ká fi wo ibi tá fẹ́ fò wọlé fún entry. A ti wọlé ń bì fún entry, àwa wá bí tó yẹ pé stop loss wa máa wà, a máa lo àwọ̀ pupa fún stop loss wa. Ẹ ká sọ pé abẹ́ bí la fẹ́ fi stop loss wa sí, a lo color pupa, ìyẹn àwọ̀ pupa. Stop loss wa máa wà níbí, ìyẹn wá túmọ̀ sí pé tí stop loss wa bá wà níbí, stop loss wa a máa lo XL. Stop loss wa ní òun ló wà níbí. A máa sọ pé tàbí a máa ṣe àtúpalẹ̀ pé èlò la máa pàdánù níbi stop loss yìí tó bá lọ, tọ́jà ò bá lọ gẹ́gẹ́ bá ṣe pèrò. Ẹ ká sọ pé bóyá fẹ́ pàdánù bí $100. Ìyẹn túmọ̀ sí pé XL, ìyẹn túmọ̀ sí stop loss, a máa pàdánù $100 tí ọjà tó bá padà wá sísàlẹ̀ ń bí. Ní òkè ń bí yìí ò ní entry wa. Entry wa ní bí entry, a máa fi ṣe ENT. Entry wa ni ó wà ń bí, ṣe yóò wà bẹ́yẹn. Take profit wa níbi tá ti fẹ́ jáde pẹ̀lú èrè nínú ọjà. Take profit yẹn tẹ́ bá wo òkè ń bí, ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá fẹ́ jáde nínú ọjà yìí, a ní láti jáde ní òkè ń bí. Òkè ní take profit. Tí a bá ń rà, stop loss máa wà ní ìsàlẹ̀, take profit máa wà ní òkè. Ẹ jẹ́ ká ṣe àkíyèsí eléyìí. Tí a bá ń buy, tí à ń buy, stop loss máa wà ní ìsàlẹ̀, take profit máa wà ní òkè. Tí a bá ń buy, ẹ ṣèrántí ẹ o, tí a bá ń buy, stop loss ó máa ṣe kí ni? Ó máa wà ní ìsàlẹ̀, take profit máa ní òkè. Now, take profit wa tó bá máa wà ní òkè ń bí TP, ìyẹn túmọ̀ sí pé níbi tá ti fẹ́ jáde pẹ̀lú èrè, kí ká sọ pé bóyá à ń risk $100 fún stop loss wa, èlò gan la máa ní èrè tí a bá fẹ́ jáde nínú ọjà yìí. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tá a máa ń gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a máa ń gbà wọ́n ní ìmọ̀ràn pé tí a bá ń risk 100 tàbí 200 tàbí oye tá a bá ń risk, a ní láti ní oore ọ̀fẹ́ tàbí àtúpalẹ̀ wa gbọ́dọ̀ fún wa ní oore ọ̀fẹ́ láti rí ìlọ́po méjì, ó kéré jù nìyẹn, tàbí mẹ́ta mẹ́rin, tó bá ṣe pọ̀ sí ní ìlọ́po ló ṣe dá, ṣùgbọ́n kó má ṣe kéré ju ìlọ́po méjì yẹn. 2 risk to reward ratio. Tẹ́ bá wo bí yìí, tá bá fi irinṣẹ́ tá máa fi ń calculate risk to reward ratio, ìyẹn ìlọ́po tá máa ní tó ń ṣe pẹ̀lú ewu tó wà ní ọjà tá ti fẹ́ rà tàbí tá fẹ́ fi tà. Tá bá lọ sí òkè ń bí, a máa rí pé irinṣẹ́ sọ fún wa pé 2.3, ìyẹn túmọ̀ sí pé tá bá rà nínú ọjà yìí, a ní oore ọ̀fẹ́ láti rí bí $230 kó ló di pé a máa tàbí tí èrè máa jẹ́ tá bá fẹ́ jáde nínú ọjà yìí 230. Tá bá wò náà, a máa rí pé trade yìí ó lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò tá fi rà, ṣẹ̀rí bẹ́yẹn, ìyẹn 230. Now, jẹ́ ká tó wá gbé yẹ̀wò nínú ọjà tó yẹ pé ó ń bọ̀ ní ìsàlẹ̀. Tá bá fẹ́ máa tà, tá a fẹ́ tà nínú ọjà, bí a ṣe máa set stop loss wa àti take profit wa, ó máa jẹ́ ìdàkejì. Now, ẹ máa wò bí a fẹ́ sell níbí, a fẹ́ fi stop loss wa sí òkè níbí, stop loss wa máa ní òkè níbí. Ẹ ká lo àwọ̀ pupa fún stop loss wa, stop loss wa nìyẹn. Now, a máa wò bí pé XL ò ní stop loss wa, oye tá fẹ́ pàdánù bóyá $100 ni, $100 yẹn òun ló wà níbí, a ti fi sí bí stop loss nìyẹn, ṣe yóò wà bẹ́yẹn. Ibi tá ti wọlé òun ní bí entry wa òun ní, ẹ ká fi entry wa náà síbí náà. Entry wa ní ENT wa òun ní, ìyẹn túmọ̀ sí pé a fẹ́ sell ní 1.35809, stop loss wa wà ní 1.35943. Ẹ máa rí pé stop loss wa ó ga ju entry wa lọ. Take profit wa máa wà ní ìsàlẹ̀ entry wa. Take profit, ẹ ká lo àwọ̀ ewé. Tẹ́ bá wò bí báyìí, ẹ máa rí pé take profit wa wà ní ìsàlẹ̀ bí. A máa lo TP wa ní, ìyẹn túmọ̀ sí pé tí ọjà yìí tó bá dé bí a fẹ́ jáde, tẹ́ bá wo ọjà yìí ní bí ó ṣe lọ, ẹ máa rí pé
kó tó di pé ọjà yìí lọ sí ìsàlẹ̀ ẹ máa rí pé ó kọ́kọ́ gbéra lọ sí òkè díẹ̀ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ fara kan stop loss wa ṣùgbọ́n kò débẹ̀ tó di pé ó padà ìsàlẹ̀ eléyìí sọ fún wa pé tó bá yẹ pé ó dé òkè yìí ni a máa jáde pẹ̀lú stop loss ìyẹn a máa pàdánù $100 fún ìwọ̀nba tó jẹ́ pé kò débẹ̀ ọjà yìí yíra padà ó ṣe kí ni ó lọ sí ìsàlẹ̀ ìyẹn túmọ̀ sí pé àwọn tó tà ọjà yìí wọ́n ti jáde pẹ̀lú èrè a wà níbẹ̀ ni o a sì níbẹ̀ ni o a ní nẹ́tọ́ọ̀kì ni o a ní nẹ́tọ́ọ̀kì lórí fóònù wa ni o tàbí láptọ̀pù wa o fún ìwọ̀nba ìgbà tá a bá ti lè set àwọn kinní wọ̀nyí síbẹ̀ stop loss àti take profit ó máa ràn wá lọ́wọ́ láti lè jáde pẹ̀lú èrè tàbí láti lè jáde pẹ̀lú oyè tí a bá set gbàfẹ́ pàdánù bí a ṣe ń lo stop loss àti take profit ní tó bá wù yín láti tẹ̀síwájú bí a ṣe ń lo stop loss take profit bí a ṣe ń lo position size calculation àti lot size ẹ lè darapọ̀ mọ́ wa ní yàrá akẹ́kọ̀ọ́ wa ní ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ní àwa tàbí kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní orí online class wa fún wọn tí ó sì ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo nígbàgbọ́ wípé ẹ ti mọ̀ bí a ṣe ń lo stop loss àti take profit nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ẹ ti mọ̀ pé stop loss ní ọ̀nà tí a ń gbà láti dáàbò bo owó tí a ní àpò tá a fi ń ṣòwò. Ẹ tún ti mọ̀ wípé take profit ní irinṣẹ́ tí a ń lò láti mú èrè jáde. Tí ó bá wù yín láti máa ro fídíò bí léwò ní ojú àwòrán yín, ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ tẹ̀lé wa, ẹ subscribe, ẹ tẹ̀lé wa ní orí social media profiles wa. A wà ní Facebook, Instagram, TikTok, a wà ní Twitter, ẹ tẹ̀lé wa. Ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ topic tí ó bá wù yín tẹ́ fẹ́ ká gbé yẹ̀wò nínú fídíò tí ó ń bọ̀ lọ́nà. Fún ẹ̀yin náà tẹ́ fẹ́ darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa, a wà ní nọ́mbà 64 Mọ́kọ́lá Road nílùú Ìbàdàn. Fún ẹ̀yin tẹ́ sí nílùú Ìbàdàn tàbí tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online classes wa. Ó rọrùn láti gbẹ̀kọ́ láti kọ́ bí a ṣe ń ṣe kárà-kátà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market ní orí online classes wa. A máa retí nínú kíláàsì wa o. Ẹ ṣé.